Ajike o, Saidat ìlà òun lọ́jọ́ ìbí òní kí ọkùnrin ẹni tọ́dún tuntun bá láyé ó yẹ ká kí kórìíre gbogbo ọlọ́gbà wọn kì í ṣe ló rẹ̀ sọ̀rọ̀ tí bá ọ. Saidat Ajike wo ijó ọpẹ́ tọ́ sí ọ ló pọ̀ létí bẹ́ẹ̀ lọ́wọ́ wá tí máa gbọ́ ta ló sọ pé òun ò dẹ̀ gbọ́ pé ní gangan lọ́jọ́ ìbí èèyàn pàtàkì láwùjọ. Ẹ̀mọ́ bá mi kọ́ lọ́jọ́ ìbí o. Saidat Ajike aláyé rẹ̀. Saidat Ajike ní gangan lọ́jọ́ ayọ̀ rẹ̀. Saidat Ajike àdẹ̀sẹ̀ gbọ́nù fọkùn tàbí ọ̀la. Saidat Ajike. Saidat o, mo kí ọ káàbọ̀ sọdún tuntun rẹ lónìí o, ọdún ayọ̀ ọdún èmi ó jẹ́ fún ọ. Wà á túbọ̀ ṣọpọ̀dún láyé kò dẹni já ṣe mọ̀ lọ́lọ́ lọ́dún máa rẹ̀ dájú oníríkù ọmọ ìgbà ọdún kan o ìyẹn ti dájú fún ọ. Ọlọ́sùn gbàdùn ní adé ló gbé pé lórí kí wọ́n ká láyé rẹ̀. Ó ní kí Saidat Ajike ẹ̀gbọ́n òun kíkí ọ̀dáadáa ni. Ó ní bọ́dé lélẹ̀ gbọ́dọ̀ nílò ogbomosho kíkí wọn dáadáa. Èyí lọ́mọ ogbomosho ajílété níbi tọ́gbẹ̀jẹ̀ ká tọ́mù kọ́yọ́ mọ́lé. Ògbórẹ́lẹ́ mẹ́sàn-án lọ́pẹ̀ yìí tó fi wá dógbomosho. Ògbómojúgun ó ṣẹ́gi dúdú fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra. Ògbómosho dìléwì kòró fẹ́ẹ́lì kankan. Òde lóró ogun ló lọ́jọ́ pẹ̀pọ̀ ju orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ajike o, ìran bàbá yín ní bèbí mọ́nájílé káṣe bí ẹni tó yó. Àlógbómosho o, gbà mẹ́lẹ́ ó kọ́lé wọ́n ọ̀lẹ́. Saidat o ti ṣọjọ́ bí rẹ lónìí o, ó mà ní fọdún eléyìí ṣàṣemọ́ o. Ajike o, àlùṣọjọ́ bí rẹ lónìí o, ó mà ní bá orí kó ọmọ láìláì o. Ìwà yóò ṣàlọ́ wá ìwà kéré òkú padà sí lérò lájọ pé ṣáájú lọ́lọ́ níbú ọ̀rẹ́. Happy birthday, happy birthday, happy birthday to you Saidat Ajike o. Ẹ̀mọ́ bá mi kọ́ lọ́jọ́ ìbí o. Saidat Ajike aláyé rẹ̀. Saidat Ajike ní gangan lọ́jọ́ ayọ̀ rẹ̀. Saidat Ajike àdìsẹ́ kọ́nà fọkùn tàbí ọ̀nà.